ṣé bí àánú rẹ̀ ló fi Dáfídì jọba. Mo gbé ọ̀gá o bàbá, bàbá láàánú. Ẹ jájọ pa láàánú kí n gbọ́ o. Bàbá láàánú. Bàbá láàánú. Bàbá láàánú. Ẹ kú kọrin lẹ́ẹ̀kan sí i. Bàbá láàánú. Ẹ jẹ́ ká jọ pa láàánú wa o. Bàbá láàánú. Bàbá o. Bánú rẹ̀ bá ń sọ̀rọ̀, ta ló lè dá a dúró? Bánú rẹ̀ bá ń sọ̀rọ̀, ta ló lè gbọ́ lẹ́nu? Ṣé bí àánú rẹ̀ ló fi Dáfídì jọba? Bàbá o. Mo gbé ọ̀gá o bàbá, bàbá láàánú. Bánú rẹ̀ bá ń sọ̀rọ̀, ta ló lè dá a dúró? Bí àánú rẹ̀ bá ń sọ̀rọ̀, ta ló lè gbọ́? Bí àánú rẹ̀ ló fi Dáfídì ṣọba níran wọn. Á gbé ọ̀gá o bàbá, bàbá láàánú. Ẹ jẹ́ jọ pa láàánú kí n gbọ́. Bàbá láàánú. Àfààní torí aláìsí wọn ṣe. Bàbá láàánú. Olórí aláàánú bàbá o. Bàbá láàánú. Àfẹsẹ̀jì ni kò ní mọ́ra o. Bàbá láàánú. Ọlọ́run o. Bánú rẹ̀ bá ń sọ̀rọ̀, ta ló lè dá a dúró? Bánú rẹ̀ bá ń sọ̀rọ̀, ta ló lè gbọ́ lẹ́nu? Ọlọ́run mi. Ṣé bí àánú rẹ̀ ló fi Dáfídì jọba? Bàbá o. Mo gbé ọ̀gá o bàbá, bàbá láàánú. Bánú rẹ̀ bá ń sọ̀rọ̀, kò sẹ́dá tó lè dá dúró. Bánú rẹ̀ bá ń fọ̀hùn, kò sẹ́dá tó lè gbọ́ lẹ́nu. A rí àánú rẹ̀ tó fi Dáfídì jọba níran. A gbé ọ̀gá o bàbá, bàbá láàánú. Bàbá láàánú o. Bàbá láàánú. Ẹ jájọ lánà kájọ pé. Bàbá láàánú. Àfẹsẹ̀jì ni kò ní mọ́ra o. Bàbá láàánú. Bàbá láàánú. Bàbá láàánú. Ayérayé nínú àwọn ọ̀run. Bánú rẹ̀ bá ń sọ̀rọ̀, ta ló lè dá a dúró? Bánú rẹ̀ bá ń sọ̀rọ̀, ta ló lè gbọ́ lẹ́nu? Ṣé bí àánú rẹ̀ ló fi Dáfídì jọba? Ayérayé o. Mo gbé ọ̀gá bàbá, bàbá láàánú. Àwa yìí ológo bàbá, bàbá láàánú. Ẹ ṣé. Mo gbé ọ̀gá. Àwa gbó. Àgbé kábíyèsí lẹ́rẹ̀ o, bàbá láàánú. Ẹ ṣé. Mo gbé ọ̀gá o bàbá, bàbá láàánú. Orúkọ Jésù Kristi. Àmín. Olórí aláàánú gba ọpẹ́. Àmín. Ọlọ́run kan ṣo tí ń ṣàánú àṣeyọrí gbà ẹ̀. Àmín. Adúpẹ́ fún ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ọjọ́ karùn-ún. Ọlọ́run gba ọpẹ́. Àmín. Adúpẹ́ fún ọjọ́ tí a wẹ̀. Ọlọ́run gbà ẹ̀. Àmín. Fún àwọn tẹ́ ti ṣe. Ọlọ́run gba ọpẹ́. Fún àwọn tẹ́ ti ṣe lọ́lọ́pọ̀. Ọlọ́run gbà ẹ̀.
àánú ńlá béèrè ọlọ́run ṣàánú ìyọnu ńlá béèrè ọlọ́run ṣe ìyọnu ọlọ́run gba ìṣàkóso àánú àti ọlọ́run yà pa ẹ̀ṣẹ̀ wọlé àkọ́kọ́ ìbùkún fún ọkùnrin náà tí a dárí ẹ̀ṣẹ̀ nílẹ̀ tí a ti bú ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ ọlọ́run dárí tí wọ́n bú ẹ̀ṣẹ̀ wọlé ẹ̀mí mọ́ ó yà gba ìṣàkóso àánú bọ́ sójú iṣẹ́ àánú bọ́ sójú iṣẹ́ àánú bọ́ sójú iṣẹ́ ògo ní orúkọ yìí lópin a ó dúpẹ́ ẹ ṣé ọlọ́run wa Jésù olúwa wa akéyíkàbọ̀ sí abala àdúrà tí a wà yìí yes orí àánú náà la wà mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ọlọ́run ẹ ṣé torí pé àánú yín dúró ti láéláé ẹ̀gbọ́n tí sẹ́dúwìrì ẹ fi ọpẹ́ fún olúwa nítorí pé ó ṣe o torí tí àánú ẹ̀ dúró láéláé ẹ jẹ́ sọ pé ọlọ́run ẹ ṣé nítorí pé àánú dúró láéláé àti ọpẹ́. Lórúkọ Jésù, lórúkọ Jésù. Orúkọ Jésù Kristi olúwa Jésù olóró Kristi ní àdúgbò ẹ ṣé àánú dúró láéláé ọlọ́run ẹ ṣé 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 torí pé àánú dúró láéláé ọlọ́run ẹ ṣé àbùkù fi ọpẹ́ fún olúwa nítorí pé olúwa ṣe wà lórí ẹjọ́ láláyé àbúkọ fún ọlọ́run ọjọ́ kìíní àbúkọ ọlọ́run ọjọ́ kejì àbúkọ ọlọ́run ọjọ́ kẹta àbúkọ ọlọ́run ọjọ́ kẹrin àbúkọ ọlọ́run ọjọ́ karùn àbúkọ ọlọ́run ọjọ́ kẹfà yìí torí pé àbújọ láì ọlọ́run gba ọpẹ́ ọlọ́run gba ayé ẹṣẹ bí ẹ ti bẹ̀rẹ̀ ẹṣẹ bí ẹ máa dé ẹṣẹ torí pé ọkàn balẹ̀ gbé tiẹ̀ fún wa lọ torí pé àbújọ láì ọlọ́run gba ọpẹ́ ọlọ́run gba ayé ọlọ́run gba Jésù olúwa wa ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ẹ wọ́n jò rẹ̀ ọ́ ọlọ́run ẹ ṣe sẹ́ ẹ o gbogbo tí ẹ bá ti ṣe tí o bá ti látakò tí o rẹ̀ tí o nídìí agbára ẹjọ́ kò ní èrè ṣùgbọ́n gbogbo tó bá ti ṣe tó rẹ̀ wọ́n tó rẹ̀ tó pàtùkù tó látakò ajẹ́ pé èrè wá díẹ̀ nìyẹn ẹ ká dúpẹ́ lọ́rùn ẹ ṣe torí pé ẹ̀yin ní ìbẹ̀rẹ̀ àti òpin ẹ ò fún wa ní ẹ ti wá ní ìbẹ̀rẹ̀ ẹ ò fún wa ní òpin torí pé aláàánú ni ọlọ́run ẹ ṣe torí pé àrídú láláì ẹ fún wa ní òpin àdúrà yìí ẹ ó sì jẹ́ ká jèrè àtọ̀ ọ̀pẹ́ olùkọ́ sẹ́dọ̀ ẹ̀ṣẹ́ o nítorí pé ẹni bẹ̀rẹ̀ àti òpin torí pé wọ́n ní òpin àdúrà yìí torí pé àdúrà láláì ọlọ́run gba ọ̀pẹ́ gba ìlú gba ọ̀pẹ́ gba ìlú gba ọ̀pẹ́ gba ìlú gba ọ̀pẹ́ ẹ̀jẹ̀ dúpẹ́ torí pé ọlọ́run yóò ṣe àṣepé ọlọ́run gbọ́ pé gbà yìí gbọ́ pé gbà yìí gbà yìí gbọ́ pé ọlọ́run ṣe. Ọlọ́run ṣe ọjọ́ ìṣe Ọlọ́run ṣe o ti paláṣẹ ìpínlẹ̀ ó ṣàṣepẹ̀ Ọlọ́run ṣe o àdúgbò ọjọ́ kejì olùforúkọ yín ẹgbẹ́yà fún ọjọ́ kejì Ọlọ́run gbà. Jésù olúwa wa ẹ jẹ́ wo Matthew 9:12-13 Matthew 9:12-13 yes. Matthew chapter 9 verse 12 and 13. Ṣùgbọ́n nígbà tí Jésù gbọ́. Ẹ jẹ́ gbóhùn sókè. Ṣùgbọ́n nígbà tí Jésù gbọ́. Jésù gbọ́. Ó fún wọn pé àwọn tí ara wọn le kò fẹ́ oníṣègùn bí kò sí àwọn tí ara wọn kò dá. Ẹ lọ. Ó ti tó ẹni tí ó fẹ́ àánú ló ń ra àánú gbà àwọn tí ara wọn lè kò fẹ́ oníṣègùn bẹ́ẹ̀ ni kò sí ẹ̀dá kíní kan ní mo rí láyé yìí tí kò sí ẹni tí kò nílò rẹ̀ ó ní àánú olówó nílò àánú ọlọ́rọ̀ nílò àánú alágbára nílò àánú ọ̀lẹ nílò àánú ẹ̀dọ́mọṣẹ́ nílò àánú ẹjọ́ ọmọṣẹ́ nílò àánú ìjọ àánú àti ojú rẹ bá àánú àti ìyọnu bá ti kó láyé èèyàn ìyẹn ṣiṣẹ́ ìjọ tí àánú àti ìyọnu bá ti kó lórí iṣẹ́ ìyẹn iṣẹ́ yẹn bàjẹ́. Every man in any step in life needs the mercy of God. Any day the mercy and the compassion of God leaves the life of the man is finished. The high, the low, the big, the small, the well placed, highly placed, and everybody needs the mercy and compassion of God. Yes, so I say I don't need money again, but nobody can say they don't need the mercy of God again.
And hear what the Lord Jesus Christ says here. Say, tell them, say, it is they that are sick that needs a physician. That means everybody needs the mercy of God. The level at which the mercy of God operates your life will determine the level at which you will go in life. Bí àdúrà ti pọ̀ tó láyé èèyàn, bí ìyọ̀nù bá ti pọ̀ tó láyé èèyàn ló máa ní tàbí bí ẹ̀ ṣe máa lọ tó. So I want you to talk to God. Ọlọ́run ṣàánú fún mi, ṣe ìyọ́nú sí mi. Ọlọ́run ṣàánú fún mi, ṣàánú ńlá fún mi. Jẹ́ kí èmi rí àdúrà. Ṣàánú láti ṣe ìyọ́nú láti mi, ṣàánú láti mi, ṣe ìyọ́nú láti mi, ṣàánú láti mi, ṣe ìyọ́nú láti mi. Ọlọ́run ṣàánú mi, bí ìṣe mi fẹ́rẹ̀ gẹ́gẹ́ lọ́dọ̀ ọ̀pá rẹ̀. Àánú ni mo fẹ́ ṣàánú fún ìpè mi, ṣàánú fún ìgbàlà mi, ṣe ìyọ́nú láti mi, ṣàánú ṣe ìyọ́nú sí mi, ṣàánú ṣe ìyọ́nú sí mi, ṣàánú fún mi, ṣe ìyọ́nú sí mi. Ọlọ́run ní ìsìkẹ́lì ṣàtúnrí Jésù Kristi ṣàtúnrí, ṣe ìyọ́nú sí mi. Ó rẹ̀ gbàdúrà yìí. Ọlọ́run ṣàánú fún mi, ṣe ìyọ́nú sí mi, ṣàánú mi, ṣe ìyọ́nú sí mi, ṣàánú mi, ṣe ìyọ́nú sí mi. Jésù Olúwa wa, bí àdúrà yẹn máa gbà ó nínú àánú o, torí ẹni yẹn kéyìn bẹ́ẹ̀ lu àdúrà àti kọ́kọ́ dúpẹ́ àbọ̀ sí àánú. Yes, tẹ́lẹ̀ yẹn máa gbọ́ nínú àánú o, kì í ṣe agbára o. Àdúrà tí mo fẹ́ gbà yìí ó gbọ́dọ̀ gbà ní màá gbà wẹ̀, ẹni Ọlọ́run bá ṣàánú ló máa fún láwẹ̀ gbà wò. Màá ṣe sóòrò, ó lè dàbí lẹ́sọ̀rọ̀ kó o sùn lọ. Ọlọ́run bá sọ pé kì í ṣe nípa ipá àbí ipá gbára, kò sí nípasẹ̀ orí ọ̀fẹ́ rẹ̀. Àánú ni o, àánú ni o, torí ẹ̀mí kì í fagídí mú yẹn pé lọ gbà wẹ̀ àbí tọ́lọ́ bá sọ pé ọ̀rọ̀ ẹ̀ kà wẹ̀. Àánú ló nígbà o, ìwọ tó mọ̀ ṣògo nínú ẹran ara o, àánú la nígbà. If you have an opportunity of doing anything, you should not glorify the flesh. You should appreciate God for His mercy and His grace upon your life. I want you to talk to God. Daddy, for your mercy endureth forever. Have mercy on me. I want that mercy that endureth forever in my life. No, in every area of my life, He said, give praise to the Lord, for the Lord is good, because His mercies endureth forever. That means His mercy, the mercy of God upon a man's life has no limitation, has no boundary. His mercy has no expiration. His mercy endures forever. Say, Daddy, give me that mercy that endures forever. Ṣàánú láíláí fún mi. Àánú tí yóò kan ayé mi. Àánú tí yóò kan àwọn ọmọ tó fún mi. Dé ìran mi. Àánú tó máa olú àdúrà. Tí o bá ti ṣàánú mi, èmi á ṣàánú. Tí o bá ti ṣàánú mi, yẹn ṣàánú mi, yẹn ṣàánú mi. Torí pé àánú ni mo ti ta láì. Mo jẹ pé fún yín Ọlọ́run tó fẹ́ ṣàánú mi láì. Ọlọ́run tó fi àánú mi tó ti ta láì. Lórí àánú ni ọdún ní pèmí. Àánú tí kì í expire. Àánú tí o ní limitation. Àánú tí o ní boundary. Ó wà dánú ayé mi dánú ìkórè dánú ìlú mi. Ṣàánú mi. Ṣàánú mi, mo kí àánú mi, ṣàánú mi, ṣàánú mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àǹtí bá mi ṣíà ẹ̀, bùrọ̀dá bá mi ṣíà ẹ̀. Ìwọ náà dẹ̀ gbàdúrà, o nílò àánú o, kó o tó bẹ̀rẹ̀ sí béèrè. Ó lè ti sú ọ pé ọjọ́ kẹfà rẹ̀ kí ló ṣe bàbá yìí. A kò ti bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ dáradára, a kì í kánjú. Yes. Èmi mo ní ìdánilójú pé Ọlọ́run wa kò sí ohun tí ò lè ṣe. Ẹ̀gbọ́n níbẹ̀ ni wíwá ni ó ní ènìyàn ní èyí ṣòro fún ọ, ṣùgbọ́n fún olú Ọlọ́run ó gbòòrò ṣiṣẹ́. Tí o bá ṣe tó o bá béèrè àánú dáadáa, èyí ó lè ní jọ́ tí Ọlọ́run máa gbọ́ àdúrà yẹn kéèyàn sọ ògodò. Ọ̀pọ̀lọpọ̀ àánú ló ṣe after 25 years tí bàbá Abraham tó ti dúró, after 25 years that Mama Sarah has been waiting on the Lord. The day of visitation, but not for the mercy of God, she would have missed it again. Because when the angel of the Lord came to the house, and they said from under the tree that Sarah by this time of this year will be carrying the baby, she laughed. She exalted her problem above the supremacy of God. She laughed, but the Lord had mercy. But not for the mercy of God, they will have said she is not a believer. They will have said our unbelieving spirit will have taken away our answer.
But because of the mercy of God, you need mercy to be in operation on the day your prayers will be answered. You will see some eating. I told you, no rich man, no big man will tell you, I get them by power. Except they don't know what they're doing. It's by the mercy of God. You want to talk to God. Daddy, give me your mercy that endures forever. Give me your mercy that never fades, that never fades, that never sleeps, that never dies, that no bounds, that no limitation. Give me that mercy. Àánú tí ì tán, àánú tí ì sùn, àánú láàárọ̀ lọ́sàn-án, àánú ní ìgbà tí àwọn èèyàn ní kò ṣàánú, àánú nígbà tí àwọn èèyàn ní Olúwa fún àdúrà. Olúwa Jésù Kristi Olúwa ṣàánú, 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 ṣàánú. Ọlọ́run ṣàánú, àánú fi dí, àánú fi ṣàánú, àánú fi tán, àánú fi ní ìdádúró, àánú fi ṣẹ́yìn, àánú fi yóò lé, àtúnṣe yóò lé. Olúwa ṣàánú láfẹ́. Torí ẹ̀mí wá àdúrà láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí ọ̀pá lórí ẹ̀ṣá lórí ìfilẹ̀ lórí ìfà lórí alábọ̀ ṣàkó ṣàkó olórí sẹ́lẹ̀ ṣàkó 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 ṣàkó. Wọ́n àgbà Jésù Olúwa wa ẹja lọ lórí eku wa ẹja bè fáànù àwọn ẹ̀rí ọjọ́ gbàdúrà yes now gbàdúrà o ti jí náà. O ti tẹ̀lé mọ́ dúró àṣebẹ̀ tó bẹ̀ sọ àṣebẹ̀ tó bẹ̀ rẹ̀ ọ́ àṣebẹ̀ tó ṣùgbọ́n mọ́ àwa yóò ga ní ìgbà tó bá yá káwa kò bá ti ṣàárẹ̀ that's what I'm saying. If we will not we will reap it. Mo fẹ́ kó wọn bá mi share ìbò tí wọlé help me share it. Help me share it to your friends, to your relatives, to everybody. Share it so as many times as you can share it so that people can enjoy what we are going through. Let's cry for the mercy of God. And Yasopolo said, the Bible says, oh, give thanks to the Lord, for the Lord is good. His mercy never fades. His mercies endure forever. Give me that mercy that endures forever. Not the mercy that shortcomes. Not mercy that fades. Father, let mercy that endure forever take over my case now. Take over my ministry now. Let mercy and compassion take over my salvation now that you not faint again, that I will not disgrace you. Let mercy and compassion take over my life. Shall we pray in the name of Jesus Christ? Father, in the name of Jesus Christ, let me I call for your mercy that endures forever. I give thanks to you that you have mercy that endures forever. That mercy that never fails, that never faints, that never dies, that never dies, that never shortcomes, never shortcomes anything of it. Àánú tí kò ní òpin, àánú tó ti lára ló fẹ́, àánú níbi tí mo ti yọ, àánú níbi tí òtútù, àánú níbi tí sọ̀rọ̀, àánú níbi tí mo rántí, àánú níbi tí mo rántí, àánú níbi tí mo ṣàánú, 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 ṣàánú. Àánú tí ìjẹ́kìlẹ̀ gbàgbà tí a gbà ṣàdúrà, àánú tí kì í jẹ́ kó rẹ̀ lọ́jọ́ ògo, àánú tí èèyàn fi aláṣeyọrí àdúrà, àánú tí kì í jẹ́ kí ìgbé ẹni kò ní làkúdà, àánú tí kì í jẹ́ kí ẹ̀kọ́ ní kúrẹ̀ tẹ̀, àánú lórí àwọn ọmọ tó gbé lórí ajá, àánú lórí ẹsẹ̀ òwe, àánú tí a kì í fi olúwa fún ẹ̀ ṣáàlù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Jẹ́ kẹ́nìkan bá mi wó ẹ bá wo Job chapter 13 verse 5. Yes, it like this Job 13:5. Ka Yorùbá Job 13:5 ṣe rí kí ló ṣe wo Job 13:5 dáadáa. Okay, ìdẹ́ni mo fẹ́ kọ́ ẹ bá mi wo James chapter 2 verse 13. James 2:13. Kí ọjọ́ ti lò. Ẹ wo ni ewo. Ẹ máa gbọ́ ẹni tí kò bá ti ṣàánú ló máa rí ìdájọ́ láì ṣàánú. Tó ìwọ náà bó ti gbàdúrà yẹn o gbọ́dọ̀ máa rántí àti ṣàánú. Ọlọ́run ní
nítorí ẹni tí ọba ti ṣàmúlá máa ṣe ìdájọ́ ayé ẹ̀ láàánú gbà. Yes. Àdúṣe lórí ìdájọ́. Kó o tó bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ fún ìdáníyẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ ké fún àánú. Ọlọ́run jẹ́ kí àánú ṣògo lórí ìdájọ́ kí ìdájọ́ tí ayé ti wá tí èṣù wá tẹ̀sẹ̀ ti wá. Jẹ́ kí àánú ṣògo lórí ìdájọ́. Let mercy. Ẹgbẹ́ gbọ́ ní English náà. Yes. For he shall have judgment without mercy. He shall have judgment without mercy. That hath shewed no mercy. That has shown no mercy. And mercy rejoice against judgment. That he give me the mercy that rejoice against judgment. Attend to my case in these 30 days with your mercy. Attend to my case in these 30 days with your mercy, O God. Give me that mercy. Give me the mercy that swallows judgment. Mercy that prevails over the judgment of man, over the judgment of the devil, over the judgment of sin. That is unto me. Shall we pray in the name of Jesus? Father, in the mighty name of Jesus Christ, I call on your mercy that have mercy on the to me. That mercy that rejoices over the judgment of man, judgment of the devil, judgment of sin. That be given to me in the name of Jesus Christ. Your word says, he that showeth not mercy will not receive mercy. Oh God, but mercy rejoices over judgment. That he give me that mercy that rejoices over judgment. Every judgment I'm facing, spiritually, financially, maritally, materially, physically, ministerially, economically, intellectually, let your mercy rejoice over. Let your mercy rejoice over them like Jesus Christ. Every judgment of man, judgment of the devil, judgment of the power of Peter, judgment of sin, let your mercy arise and rejoice over them. Rejoice. Jesus, mighty name we pray. And we pray with understanding. Let's cry to God. Mercy rejoice over judgment. And this is really ìdájọ́. Kẹ́nìkan orúkọ Jésù Kristi. Gbogbo ìdájọ́ tí a ti ṣe nílé bàbá nílé ìyá mi nílé bàbá nílé ìyá mi. Èyí tí ò jẹ́ kí n lọ́nà náà Ọlọ́run fàánú ṣògo lórí ẹ̀. Ìtọ́nà sọ fún wa ni ẹ̀. Ó ní ẹni tí ò bá ti ṣàánú, a ó ṣe ìdájọ́ tí ẹ̀dá ìṣàánú. Ó túbọ̀ sí pé aláàánú lọ́lọ́run. Ó wá sọ ẹnikẹ́ni tó bá ṣàánú òun lábàá ṣèdájọ́ ọ̀tọ̀ ayé ẹ̀jẹ̀ láì láàánú. Ó ní torí pé àánú máa ń ṣògo lórí ìdájọ́. Gbogbo tó ṣe ní tí bàbá ìbí àti ṣe tí ìyá ìbí àti ti ṣe ní ìran wọn olóko máa lónìí. Ohun tí èmi kan àti ẹ ti gbé wò ní ìgbà ìmọ̀ olóko máa lónìí. Ṣùgbọ́n lọ́dún fún wa ní kílù kan bí ó wí pé àánú aṣògo lórí ẹ̀. Ó fẹ́ kó gbàdúrà Ọlọ́run ò jáde ìdájọ́ Ọlọ́run. Ìdájọ́ èṣù, ìdájọ́ ẹ̀ṣẹ̀ lórí ilé àtìrán bàbá mi, lórí ilé àtìrán ìyá mi, Ọlọ́run fàánú parẹ́ lórí mi, lórí àdúṣokúrò ìdájọ́ ìwà mi, ẹ̀ṣẹ̀ mi, ìdájọ́ ọwọ́ àpáàdì, ìdájọ́ èṣù, ìdájọ́ ẹ̀ṣẹ̀, ìdájọ́ ẹ̀ṣẹ̀ ènìyàn lórí ayé mi, Ọlọ́run fi àánú parẹ́ lórí àdúṣokúrò ìdájọ́ ó yàn lánàá sọ́dà dúà. Orúkọ Jésù Kristi, orúkọ Jésù Kristi, olólùwọ́n ti ṣàánú ayé mi. Gbogbo ìdájọ́ ìyọ́nọ́rọ̀, ìdájọ́ èṣù, ìdájọ́ ẹ̀ṣẹ̀ lórí ìrọ̀wá lórí ìrọ̀ ìyá mi, lórí ìwà tó lè yá mi, lórí àdúgbò mi, lórí ìpè mi àṣẹ. Ọlọ́run fàánú parẹ́ torí pé àdúṣokúrò ìdájọ́. Gbogbo ìdájọ́ àlọ́rọ̀, ìdájọ́ ìlọ́rọ̀, ìdájọ́ èṣù, ìdájọ́ ẹ̀ṣẹ̀ lórí ayé mi. Ọlọ́run fàánú parẹ́ ìrẹ̀gbà. Jésù kẹrànlá, Jésù ọlọ́rẹ̀gbà. Jẹ́wàgbẹ́gbà ìrọ̀lọ́yẹ jẹ́wàgbẹ́gbà kí ayé sọ pé mo láàtú gbà jẹ́ ìrọ̀lọ́gbà jẹ́ gbogbo èdè pé mo ní ìrọ̀lọ́gbà àlọ́jọ́gbò ọlọ́jẹ́ ìrìgbà àtúntò ìdájọ́ Jésù bí àtúnṣòkò lórí ìdájọ́ lórí Jésù Olúwa wa. Somebody pray. This is the power that will open the key that will open the door of the order of answers. Confess the prayers you want to pray. Mercy rejoices over judgment. Talk to God. Let mercy vindicate me. Jẹ́ kí àánú tú mi sílẹ̀. Jẹ́ kí àánú tú mi sílẹ̀. You don't understand what I'm saying now? It is not that you have not sinned. It is not that you have not committed any offense. But when mercy is in place, mercy will set you free.
Oh, why is it that this sister is going unpunished? I have mercy on her. Is that not finished? Ọlọ́run jẹ́ kí àánú tú mi sílẹ̀ nínú ìgbèkùn èṣù, nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀, nínú ìgbèkùn ènìyàn, nítorí àánú ṣubú lórí ìdájọ́ àbí lọ nínú ìgbèkùn ìdájọ́ ènìyàn. Àbọ̀dí ẹlòmí ti ṣe ìdájọ́ ẹ̀ tó gbé báyìí lóṣù máa rí fún ẹ. Nínú ìgbèkùn ìdájọ́ èṣù, nínú ìgbèkùn ìdájọ́ ẹ̀ṣẹ̀, nínú ìgbèkùn ìdájọ́ ọ̀tá, nínú ìgbèkùn ìdájọ́ tí mo kẹ́ra mímọ́, Ọlọ́run jẹ́ kí àánú tú mi sílẹ̀ nítorí pé àánú ṣubú lórí ìdájọ́ ọ̀ṣọ́ ládùúgbò àdúrà ọ̀pọ̀ Jésù Kristi, ọ̀pọ̀ Jésù Kristi, Ọlọ́run Ísírẹ́lì ṣàpè jẹ́ kí àánú tú mi sílẹ̀ nínú ìgbèkùn ìdájọ́ èṣù, nínú ìgbèkùn ìdájọ́ ẹ̀ṣẹ̀, nínú ìgbèkùn ìdájọ́ ọlọ́run, nínú ìgbèkùn ìdájọ́ ènìyàn, èyí tí ẹ̀ṣẹ̀ mi ti fi ti ìpàdé kò sí. Jẹ́ kí àánú tú mi sílẹ̀ tó ní àánú ṣubú ìdájọ́, jẹ́ kí àánú tú mi sílẹ̀ tó ní àánú ṣubú ìdájọ́, jẹ́ kí àánú tú olórí aláàánú lọ́wọ́ ìpè mi sílẹ̀ tó ní àánú ṣubú ìdájọ́, jẹ́ kí àánú tú jẹ́ kí àánú fi ìtumọ̀ sí ayé àdúrà mi, jẹ́ kí ọlọ́run fi àánú fi ìtumọ̀ sí ayé ìgbéyẹ̀ àdúrà mi, jẹ́ kí àánú tú mi sílẹ̀. Let mercy set me free from every bondage of sin, bondage of men, bondage of the devil. For mercy rejoices over judgment. Let mercy rejoice over every judgment that is locking me up, locking my glory off. Let mercy set my glory free. Jesus, my name we pray. Amen. Maybe you don't understand what I'm saying. Let your mercy set my glory free from every bondage and captivity. Yes, when it is not enough to have a glory. But what happens is when your glory is free indeed to manifest. Some people carry glory from heaven, but their glory is imprisoned. How would they use it? Some people glory have been transferred. How would they use it? But when mercy comes into place, mercy rejoices over judgment. Let mercy set my glory free. That I want to use the glory I bring from heaven. I want to use the glory you are giving from heaven. Let mercy give me my original being. I want to be original. Daddy, because mercy is just about judgment. We are sin has been making me to live a counterfeit life. We are sin has imprisoned me. Let your mercy set me free. Let mercy make me original. Jẹ́ kí àánú sọ mí di original. Because mercy is just shall we pray that everybody Father, in that of the skies, let mercy set me free. Let mercy turn me to original. Because mercy is just like the God of Abraham is ministry. Have mercy on me. Have mercy on my ministry. Have mercy on the call of life. Have mercy of the land that is my work. Have mercy on every city, every land I start to do your work, to preach your word. Daddy, have mercy on me. Let mercy open doors for my ministry. Let mercy, let mercy connect me to the top. Let mercy, God, set my destiny, my glory free from the bondage of devil, bondage of my bondage of sin. He's got for mercy, just like me. Have mercy on me. Have mercy on me. Have mercy on my wife. Have mercy on my children. Have mercy on my elders. Have mercy on my doctors. Have mercy on my ministry. All one word. Have mercy. Have mercy. Have mercy. Have mercy. Let mercy speak for all the elders of this ministry. All over the world. As many who see me, who have mercy on me. Let mercy speak for them. Mercy speak for me. I know. So I'm going to be. I know. So I know. So I'm going to be. I know. Somebody, I don't know. Somebody, I don't know. Somebody, you don't know. You don't know. I don't know. So to the company, I do the job. I don't know. By the yes, by the yes, by the yes, by the yes, by the yes. I don't need the way. I do. Jesus, my friend, will pray. Amen. Let's check the word of God again. Let's read that. Hosea chapter 6, verse 6. Hosea 6:6. For I desired mercy.
What is I desire mercy and not sacrifice, and not sacrifice. and the knowledge of God more And than then- the burnt offering. Oh, kí ló wí? Nítorí àánú ni mo fẹ́. Kí Ọlọ́run sọ̀rọ̀ yẹ? Sẹ́yìn tó o bá ń gbé inú ìdájọ́, ìwọ ló para ẹ. If you are living under judgment, under the law of judgment, you are in trouble. God says, I desire mercy. God desires mercy. Desire of God is mercy upon your life. Torí àánú ni mo fẹ́, yes, Kì í ṣe ẹbọ. not sacrifice. I want you to talk to God. Daddy, let me release your mercy upon me. Be merciful unto me. Yes, sir. Be merciful unto me. Over the case that no one has ever received mercy in my family, in my generation, be merciful unto me. Because of the Lord Jesus Christ. Yes, now. Romans chapter 8 verse 32. He said, he spared not his only son. He gave him up for us as a sacrifice. He said, there is nothing we ask of him that will not give freely with him unto us. Give him mercy freely with Jesus Christ. You student, cry to God. Give me mercy academically. Yes, there are some sadist lecturers. There are some lecturers who wanted to prove that they are wicked by destroying your life. Let mercy speak for you before them. Before man, before anything, before the sin on sin, before the end on earth, the no, recognize, Daddy, show me mercy. Daddy, you said you desire mercy. I will pray that it was just Christ. Father, in the greatest name of Jesus Christ, have mercy on me, Father. I want to speak of mercy. Have mercy on me, my Jesus. Have mercy on my children, my conscience. Have mercy. Have mercy on those that show me mercy. Father, have mercy. I need your mercy. For mercy, rejoice and over your word says in the book of Hosea, chapter 6, verse 6, that mercy you desire. Give me mercy, O God. Maritally, spiritually, financially, materially, externally, academically, physically. I have no power of my own. Let me be merciful in this ministry. That will not fail, that will not fall, that will not fail, that will be end. Of cause of this, I'm going to be job that I will not adopt even at the middle. That you will give me a merciful, successful end in life. Mercy as a father, mercy as a husband, mercy as a law, mercy as a son, mercy pastor children, mercy and also youth children, women and men. Have mercy, oh God, mercy, mercy. I don't even say your name. I don't take it to be a thing. To the children, mercy, where others fail, be merciful unto me. Níbi tí ọ̀pọ̀ ti ṣubú, níbi tí ọ̀pọ̀ ti ṣiṣẹ́, níbi tí ọ̀pọ̀ dúró sí, níbi tí ọ̀pọ̀ ti lè kọjá, olóró ṣàánú ayé tèmi, mo wọnú ọ̀sẹ̀ tuntun náà, jẹ́ láàánú gbà, ṣàánú, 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 ọ̀rọ̀ ṣàánú ẹ̀, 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 gbọ́dọ̀ Jésù Olúwa wa. Ẹnìkan ké fàánú sí ilẹ̀kùn ọ̀sẹ̀ yìí kí ìrètí mi lórí wọlé àánú àti ìyọ́nú ní ọ̀sẹ̀ tí mo fẹ́ wọ̀ yìí àti ní oṣù yìí. Olúwa jẹ́ kí n pe ọ̀sẹ̀ yìí àtòṣù yìí ní ọ̀sẹ̀ àtòṣù àánú àti ìyọ́nú Ọlọ́run. Jẹ́ ìrèká ṣàánú mi yọ́nú sí mi lọ́sẹ̀ yìí lóṣù yìí. Bí mo ti wọnú ọ̀sẹ̀ tuntun báyà mi tí mo lójú tó bá jẹ́ ìrànú àti ìyọ́nú ẹgbàá. Excuse me, àwọn yẹn sì ṣàánú tí Ọlọ́run bá rán sí ọ. Ọlọ́run dìde àánú fún ìpè yìí, dìde àánú àti ìyọ́nú sí ìpè yìí. Ẹ o ká mọ̀ pẹ́ lágíjù, kì í ṣe mọ́ sùn wá àánú àti ìyọ́nú o. Àwọn wo ló máa lò fún mi? Olúwa ṣàkóyà àdúrà. Olùkọ́jọ́ ṣàánú mọ́ mi, ṣàánú ìpínlẹ̀ mi ṣe ìyọ́nú mi sí ìlú ìgbẹ́ mi. Mo fẹ́
As I go into this new week, Daddy, open the doors of this week for me with your mercy and your compassion. Open the door of mercy and compassion for me this week in the name of Jesus Christ. Mercy for good health, mercy for strength, mercy to destroy any plans of the pit of my life, mercy for my children, mercy to carry on, mercy for all my benefactors, my helpers, mercy for everyone that ever ministry. Unexpected mercy, unexpected compassion, the news of me, my helpers of the top of me. Mercy, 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 go by that, mercy, go by that. You said you desire mercy. You said mercy in just what you that is what I want. Mercy. Let mercy be the foundation of this my prayer. That whatever happened to me, God, after today, I will obtain mercy. Jesus, my name we pray. Amen. Can somebody talk to God? Lay the foundation of mercy for this prayer I want to pray. Olúwa fi àánú ṣe ìpìlẹ̀ àdúrà ọlọ́gbọ̀njọ́ yìí fún mi. Gbogbo mo lè pàdé, gbogbo ẹni mo lè pàdé. Ìṣẹ̀lẹ̀ tó lè ṣẹlẹ̀ kí àánú ṣògo lórí ìdájọ́. So wà bí àti tí àánú bá ti jẹ́ ìpìlẹ̀, if mercy becomes your foundation, everything you build on it will receive mercy. If mercy is your mercy, become your marital foundation, spiritual foundation, yes. We read yesterday from the book of 1 Samuel. The Lord said it himself. God said it himself to David. He said, when your children sins against me, I will chastise them with the rod of men. Abi, I will not allow my mercy to depart from them like I take it away from Saul. God confessed that Saul did not obtain mercy. That's why he failed. Ọlọ́run sọ ti kàrà àwọn pé àwọn gba àánú kúrò lórí Saul ló fi ṣiṣẹ́. Ọlọ́run gba àánú ẹ lórí ìgbé ti Saul. Ọlọ́run fi àánú ṣe ìpìlẹ̀ ayé mi, fi àánú ṣe ìpìlẹ̀ àdó ọlọ́gbẹ̀jọ yẹn, fi àánú ṣe ìpìlẹ̀ ìpè mi kí ààyè àti ṣiṣẹ́ mọ́ yọ. Ó yà dùà orúkọ Jésù kẹsì ní orúkọ Jésù kẹsì. Ọlọ́run ti ṣàánú ìyàrá ṣàánú mi ṣàánú ẹ̀ṣánú omi ṣàánú ìpìlẹ̀ fi àánú ṣe ìpìlẹ̀ ayé ìpìlẹ̀ àdó ọlọ́gbẹ̀jọ yẹn. Let mercy be the foundation of this 30 prayers that I'm taking with you. Let mercy be my foundation. Let compassion be my foundation. That in anything that happens, I will not say because you deserve mercy and judgment. That let mercy cancel judgment of men, of devil, accusation of my enemies. In the name of Jesus Christ, mercy, mercy, I'm coming. Mercy, I'm coming. Mercy, I'm coming. Mercy, I'm coming. My ministry, of my ministry, mercy, as many who are attached their faith to my ministry. Mercy, you can begin to speak for them. Let mercy open the door of this week unto grace, unto provision, unto glory. Mercy, mercy, like you had mercy on Sarah on the day of answer prayer. Let mercy speak for me when I'm ready, when I'm not ready. Let mercy give me the right answer. Let mercy give me the right people. Let mercy take me to the right route. Let mercy introduce me to the right persons. Let mercy introduce me to the right people. Let mercy take me to the highest. For mercy just against something. Have mercy, have mercy, have mercy. Where judgment has kept me, where accusation has kept me, where the enemies has kept me, where the power of hell has done their worst of life. Let mercy have it. Let mercy have it. Let mercy take me away from where I'm from. Mercy, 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 spiritually, mercy, physically, mercy, financially, mercy, physically, mercy, mercy, intellectually, mercy between me and my helpers of nature. Oh, yeah, begin to manifest. In every area I have been facing difficulty for, let mercy and compassion abide for me. For mercy and judgment, where I have not been able to be favored, let mercy speak now and let it
God mercy in the judgment. Where my enemy says no way, let mercy make way in my wilderness and that's my desert for mercy in the judgment. Where nobody has ever gotten to in my fellow generation family, let mercy speak for me in the name of the sky. Where the door is locked, let mercy open door for me for mercy in the judgment. Where I've been drawn, let mercy, oh yes, set me free and take me forward for mercy in the judgment. Mercy, oh God, mercy, oh, mercy, oh, my life, have mercy. The breeze that blow to my ministry, let it carry mercy. The one that come to my life, so let it carry mercy. Everything that happened to in my marriage, let it carry mercy. Mercy not to fail again, mercy not to fall again, mercy not to fail again, mercy that turns the life of a man to that turn righteousness to my doing everything, that turn righteousness to my personal life. You know, mercy, mercy. Mercy, I don't know, baby. If I don't see my body, you know, but I don't know, cool. I know, all right. Yes, all right. And you can't take my note, you know. I know. I joy son. I joy three be ile yami. I know you know me. Either somebody likes it or not. The Bible says he's the God that he said he said he recompenses the sin of fathers upon their children unto the fourth generation. I joy said the contribution of what? The contribution, the evil contribution in my father's Jesus family. Let the mercy of God turn it away from my head. I joy saying I joy saying be you know what? I joy saying be 30 cents if I lay yame. I know what you are ready to call it. I joy saying be ibiti motisha ye. A dangerous so you are ready that oh yeah do hold for this person. I joy saying ẹsẹ àti ìbísílẹ̀ balẹ̀ ìyá mi lọ balẹ̀ ìyá mi ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀sùnkẹ́sì àánú ńlá ọlọ́run ó yá lé dàdúgbò lórí olówó torí joseph àwọn rẹ̀ gàgàgàgàgà àjọ ẹ̀sẹ̀ ìmì àtẹ̀lẹ́wà ilé rẹ̀ yá àjọ ẹ̀sẹ̀ ìmì ti ẹ̀sẹ̀ tí mo ti sẹ̀ lórí ìbínú ní àwọn ẹ̀yìn tó yá lé àánú ọlọ́run lè dà torí àtúnṣòwò lè dájọ́ bá ní ìgbà tí ìdájọ́ sọ̀rọ̀ àgbo alùpùpù yẹn ló dà yẹ ló lè lọ bọ̀ mi ló lè tẹ̀lé àjọ àṣìṣe àwọn àjọ àṣìṣe àwọn bàbá mi àjọ àṣìṣe àwọn ìyá mi lè rán kékeré èyí tí a fẹ́ kó fún àwọn ọmọ àánú ọlọ́run pẹ̀lú ẹ̀yẹ sọ́kùnrin àlọ́ lè dà lórí mi lè dà lórí ẹ̀yẹ mi àkọ́ mi ibi ẹ̀sà tí ń tọ̀ àánú bàbá náà láyé mi níbi dàbí àjọ ẹsẹ̀ bí ayérayé rẹ̀ dà lórí ìtì ilé pẹ̀lú àgbà káyé mi lè dàbọ̀lọ́dún lẹ́kọ̀ọ́ dà kí ìfẹ́ yìí wọ́n ṣe láyé mi àjọ ẹsẹ̀ bí ẹ̀rọ báyìí ìyá mi ò lórí ẹbí yìí dáná Jésù Olúwa wa wà á túgbà àkọ́ wípé ìdálẹ́bí kò sí fún àwọn tó wà ní Jésù Kristi àjọ ẹbí ẹ̀ṣẹ̀ wọn bàbá mi wọ́n ti dájọ́ ti pẹ́ o. You don't need to be there before they contribute. Yes. Did they call it theft? I mean, thrift. Some people's parents. I was watching a clip on a Christian group before we came for this prayer. What happened? I saw that. I don't know. They didn't show the face. It could be. It's on channel group. It could be a lady maltreating a young girl, maybe a girl over 3 years, 4 years. If you see that, I was taught to my brain. She was stepping on the girl, hands and everything. I said, she's making a thrift. Oh, tell me, come on, I didn't know what kind of Facebook here. Oh, then tell me, oh, tell me, oh, you know, how many girls, what's that? Big batty, I very any, oh, that job. Nígbà tó ń bá bẹ̀ sí bóyá ọmọ díẹ̀ ní dọ́mùtì bóyá ara lé wọn dọ́mùtì ìgbà tó ń bá bẹ̀ sí bímọ àwọn awárí àwọn kábẹ̀sẹ̀ pa ọmọ díẹ̀
When anything happens and people are complaining, I look at it spiritually. When something happens, when you felt somebody is good and suddenly an evil before that person, you don't need to really blame God. You need to ask what they have done in their generation and family, what they have done in their life. The Bible says, a sinner will not go unpunished. Every sinner that refuses to confess and forsake sin, every sinner that refuses, yes, the only way to be free from your past is to go and uproot it. When you do evil at the past, the best way to be free from your evil past is to uproot it. If you trim it, it will grow when you are old and destroy you. Amen. O de bẹ si tẹ bóyá ọmọ àti ẹni o bóyá kí ni o de tẹ mọlẹ torí kì í sọmọ ti ẹni o fẹ ká ọmọ yẹn kẹ sọmọ yẹn ara mi dẹ mo ní irú kàwó rẹ o gbé ìka ẹbù ìka á jẹ lórí ọmọ ẹ ní bóyá tó bá gbọ́ ọmọ ẹ sí bóyá gbà tó bá fẹ́ máa yá ọmọ náà yí ọmọ ẹ gbé lọ lọ́nà pa àwọn yàrá bàbá lóba ẹ tó ní wọ̀n mọ́ tó ti ṣe ìkọ̀kọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ìkọ̀kọ̀ àwọn bàbá wa kan wọ́n lè pa ẹ̀kúrọ̀ lójúgun ara wọn. Some parents are wicked. They have done wickedness. They have done wickedness to their generation. So this generation is not favoring. Is not favoring their own children. It is the evil our parents have sown that we are eating now. They did as if there is nobody who can question them. Look at our politicians. Look at the way they are treating. They will tell us open lies on social media, and they will come back to say, and you cannot do anything. When you want to complain, they say that is hate speech, and they begin to arrest you and begin to put you in prison again. What a terrible life! You think their children will not drink from the cup of wickedness they have given to the country? You think money can cure it? Ẹni máa ṣe àjẹrí ẹ òun ni mo ní kó gbàdúrà bíbélì pé àánú ṣòfò ní ẹgbẹ́ the Bible says mercy is just like judgment. Every evil treat my father my mother has contributed, or whatever evil my father my mother in their generation has contributed, that is right for us to eat now. Let the blood of Jesus Christ and the mercy of God wipe it away from my whole head. Àjọ ibi tí bàbá mi àti ìran wọn ti ṣe tí ìyá mi àti ìran wọn àtẹ̀mí wọn ti ṣe kan ti dá Ọlọ́run tí ó ti pọ́n fún ọmọ láti kó jẹ nísìn ẹ̀jẹ̀ má jẹ̀mú ti Jésù Kristi àánú Ọlọ́run ó yá rẹ̀ dà lórí ayé mi ó yá àdúrà ó Jésù Kristi ó lọ Jésù Kristi àjọ ẹ̀kọ́ àjọ ìbànújẹ́ àjọ bọ́lá gbọ́dọ̀ ọmọ ṣẹ́gbẹ́sẹ́gbẹ́ lọ́rọ́ àjọ ọmọ gòkè àjọ ikú oníyẹ àjọ àìsàn àjọ wọn láyé tí ẹrú ẹ tí bàbá mi àti ìyá mi àti bàbá ìyá ìyá mi ti dá tó ń pa fún ọmọlẹ́gbẹ́ wáyé àjọ Ọlọ́run ó yẹ rẹ́ẹ̀dà lórí èmi olórí Joseph rẹ́ẹ̀dà lórí ìpínlẹ̀ rẹ́ẹ̀dà iṣẹ́ ìgbé bàbá mi yẹ tí ẹ mi yẹ ẹsẹ̀ rẹ̀. Àánú tó ní àkókò àṣọ lẹ́yìn ó yà rẹ́ẹ̀dà lórí ibi lórí àná rẹ́ẹ̀dà lórí rẹ́ẹ̀dà àkọ́ wípé ìdálẹ́bí kò sí fún àwọn tó wà ní Jésù Kristi Ọlọ́run rẹ́ẹ̀dà. Every evil my parents, my forefathers have contributed, ready and ripe for we the children to eat. Blood of Jesus Christ, mercy of God, oh yeah, wipe away from my head. Exonerate me from the result of the evil of my parents, oh God. Because mercy, guess what? Let mercy exonerate me. Let mercy set me free from the wickedness of my family. Let mercy set me free because mercy is not merciful. Jesus, every day will pray. Not to God. I know then can't join it. Every good thing my parents do. Yes, now they did good things too. Sorry, my cameraman. Yes, now they did good too. It might not be as much as they are evil. If they don't know God, that's why you must know God. You must give your life to Jesus Christ. Our parents messed up because they did not give their life to Jesus Christ. They did not live their life after Jesus.
You see, they live their life as if they are the owner of their life. So we must endeavor to live a life that is worthy of emulation. Because when Jesus is in your life, your heart will be free from bondage of sin. You will not be given to reprobation. Your heart will not be given to reprobation. The Bible says because they refuse to accept God in their heart, say they are given to a reprobate mind. Torí wọn kọ̀ láti gba Ọlọ́run ní ààyè ní ọkàn wọn àfọwọ́ fún iye rírà ní ẹ̀rí bó ṣe tẹ ọmọ yẹn mọ́lẹ̀ iye rírà ní ó bẹ̀ sí gbìyànjú ká olùgbé kò ní kú ọmọ yẹn á jẹ́ bó kú ẹjẹ́ gbàdúrà gbogbo àjọ ire tí bàbá mi àti ìyá mi dá tí ìran wọn ti dá tí ẹ̀ṣẹ̀ àti àìmọ̀ Jésù òjò rí kọ́ ó yá àánú kò fẹ́ mẹ́ ó jẹ́ gbàdúrà. Ìjọ tí màmá ẹ̀ fún ẹnìkan lómi ìjọ tó sanwó mọ́tò èèyàn kan wọ́n ní kàkàkọ́ mọ́ lórí èjì tí kò tó gbọ̀nàmọ́dá ṣiṣẹ́ ìmọ́lẹ̀ wọ́n ṣeré náà o wọ́n kà sẹ́nu Jésù ní ẹlòmíì the reward of the good some people did is in heaven while they went to hell. So somebody have to eat it, the reward of the good. Àjọ ìrètí bàbá mi àti babalábàbà mi dá. Àjọ ìrètí ìyá mi àti yálàyà mi dá. Ọlọ́run tí wọ́n rí kó nítorí pé kò sí agbára Ọlọ́run inú ayé wọn torí wọ́n gba Jésù Kristi. Ìgbà tí wọ́n fẹ́ dọ́mọ Jésù ó ti lé tí wọ́n rí kó àbí wọ́n rí kó tán tó fi kú. Ó yá àánú kò fẹ́ mi. Ìrètí ìyá mi ṣe tí ó gbèrè ẹ̀ tó fi kú. Àdúrà tí ìyá mi gbà tó fi kú. Àwẹ̀ tí ìyá mi gbà tó fi kú èrè rẹ̀. Èrè ìṣòro tí ìyá mi ṣe tó fi kú. Èrè ìgbàgbọ́ ní Jésù tí ìyá mi ní tó fi kú. Tí ò ní jẹ́ àánú Ọlọ́run wọ́n yá kó fẹ́ mi àbígbẹ̀yẹ àdúrà. Ní orúkọ gíga jùlọ tí o sọ tí o lè ṣe ti Jésù Kristi. Ayé ṣàánú mi tẹ̀lé dùn mí. Jésù àjọ ìrètí bàbá mi dá. Àdìsẹ́ tí ò rere rẹ̀ jẹ́ gbogbo. Àjọ ìrètí ìyá mi dá. Tí ò rere jẹ́ gbogbo. Àjọ ìrètí bàbá mi dá. Ìyá mi dá. Tí ò rere jẹ́ gbogbo nítorí wọn bá Jésù láyé wa. Àjọ ìrètí tó jẹ́ pé àdìsẹ́ ọjọ́ tí lọ kí wọ́n tó gba Jésù ò jẹ́ rí dá. Jésù Ọlọ́run fàánú kọ́ lẹ́rẹ̀. Fàánú kọ́ lẹ́rẹ̀. Èrè àdúrà tí ìyá mi gbà tó fi kú. Èrè àwẹ̀ tí ìyá mi gbà tó fi kú. Èrè ìṣòro tí ìyá mi ṣe tó fi kú. Èrè ìgbàgbọ́ mi Jésù tí ìyá mi tó fi kú. Àdẹ́sẹ̀ àánú Ọlọ́run yá dárí ẹ̀ṣọ́ tẹ̀lé. Dárí ẹ̀ṣọ́ tẹ̀lé. Torí mo wà ní Jésù Kristi. Lórí kàkàbá látàyé sàtàkárí àdàlà fọ́pà látàyé dàkàlàgà mọ́dà mọ́lé káyà. Torí mo dùgbò sílẹ̀ láti ṣe Jésù Kristi láti ṣe ìtòlọ́rẹ̀ ọ̀yá Ọlọ́run o dáre àdúrà Abrahamu ó dọ́ sórí Ísákì àdúrà Ísákì ó ṣẹ láyé Jákọ́bù àdúrà Jákọ́bù ó ṣẹ láyé Jósẹ́fù Jésù Olúwa àyẹ èrè ilé ìyá mi èrè ilé bàbá mi àti ìrántí rẹ wá tí ó wà jẹ tán àbí tẹ̀rí jẹ́ àánú dárí ẹ̀sìn mi dárí ẹ̀sìn mi dárí ẹ̀sìn mi torí àánú sọ̀rọ̀ ìdájọ́ àánú dárí ẹ̀sìn mi àánú pa ìdájọ́ rẹ̀ àánú ìdájọ́ rẹ̀ àánú ìdájọ́ rẹ̀ àánú ìdájọ́ rẹ̀ àánú ìdájọ́ rẹ̀ àìní kò sí. Bó àdúrà Jésù Ọlọ́run Olúwa wa gbàdúrà fàánú lànà lọ́sẹ̀ yìí ní ibi tí ayé pè lágìjù ibi tí ayé pè lágìjù lọ́sẹ̀ tí mo wẹ̀ Olúwa fàánú lànà fi àánú pa ìdájọ́ rẹ̀ fàánú lànà fẹ́mi torí àánú ṣùgbọ́n àdúrà orúkọ Jésù ní ọ̀sẹ̀ yìí ibi tí ayé pè lágìjù ibi ayé Olúwa fàánú lànà fàánú lànà fún mi báyọ̀ bọ̀ wá mi fọwọ́n lórí ẹlẹ́dọ̀rọ̀ mi níbi ayé sọ pé o sọ̀nà fàánú lànà. Yọ sí mi wẹ́rẹ́ yọ sí mi wẹ́rẹ́ ibi táyé sọ pé ó sọnà yọ sí mi wẹ́rẹ́ fàánú lànà Jésù Olúwa wa jẹ́ gbàdúrà fún ọ mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi
kébi àti ẹ tó pàdé lálẹ́ ọ̀la ó yá lọ rà àánú gbà. Bàbá màmá broda sista mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi ìwọ tó jí tó sùn yẹn àbí ìwọ tó ṣí ọ̀rọ̀ yìí yẹn àbí ìwọ tó tún tají tó ìwọ tó tají yẹn àbí ìwọ tá a ṣe ẹ̀fọ́ tó gbà yẹn àbí ìwọ tó tún rí wò nínú ọ̀sẹ̀ yìí torí pé ọ̀rọ̀ Ọlọ́run ó yè ìmọ́lẹ̀ ó ti tẹ̀ òkò lè borí rẹ̀ akọ́pẹ́ ọ̀rọ̀ rẹ̀ ń wú ẹlẹ́nu gbàdọ̀ pẹ̀lú gbogbo àdìsẹ́ lọ́ọ́rà àánú gbà nítorí pé àánú ṣe ògo ní orí ìdájọ́ abẹ́ ìdájọ́ tó wà àǹtí tóbi náà ní lọ́kọ abẹ́ ìdájọ́ tó wà àǹtí tó náà ní bímọ abẹ́ ìdájọ́ tó wà àdìsẹ́ tó fi rọbí tí ò sí ìyanu abẹ́ ìdájọ́ amúnikajọ́ kàṣẹ kóṣù kọdúnmọ́rìnrìn kàtó wa ó yá o àkọ́pẹ́ àdúgbò ìdájọ́ àánú ó yá gbá ọ jáde kó tó di aago mọ́kànlá àbọ̀ alẹ́ ọ̀la tá a tún pàdé ó yá láàánú gbà wọnú àánú lọ mo gbàdúrà fún gbẹgbẹ èyí olóore mi aláàánú mi olùrànlọ́wọ́ mi èyí tí ẹ jẹ́ ká lè máa rí kíní wò kárí ayé ibi àánú ti wọ́n ní orílẹ̀-èdè kúrò tẹ́ ẹ wà ní ibi iṣẹ́kíṣẹ́ tẹ́ ẹ wà ó ní ẹ̀yẹ lọ́ra àánú gbà mo gbàdúrà pẹ̀lú àìtí ìjáta jẹ́kó jẹ́yọ̀ ní ọjọ́ tí Ọlọ́run ti dá yìí fún ẹ̀yin olóore ìpè yìí aládùúgbò lọ́dọ̀ pè yìí ẹ̀yin èjìká tó yẹ ká sọ ìpè yìí ti yẹ ẹ́ nẹ̀ ẹ̀yin tó yẹ ká ṣírí ìpè yìí tú ẹ̀yin tọ́lọ́run ń lò tẹ́ẹ̀sì fúrẹ́yìn lẹ̀ fún nílò sẹ́ẹ̀ mo wí pé oore tẹ́ ẹ̀ retí àánú tẹ́ ẹ̀ ti rà lọ́tà ẹ̀ ti torí àánú tó rí ó yẹ ẹ lọ rí gbà àbọ̀tẹ́lẹ̀ yín tó ti rò yẹ àánú parọ́ ẹ̀ ibi tẹ́ ẹ̀yin olóore aláàánú lọ́wọ́ ìpè yìí ti ń kọ̀m̀plé yẹ ó yẹ ẹ lọ lẹ́rìí bẹ́ẹ̀ ọjọ́ ògo tẹ́ ẹ ti dá yẹ kò ní yẹ gbogbo ẹ bá gò tá a gbélé ìṣeré ẹ̀yin olóore aláàánú lọ́wọ́ mi pátápátá lórúkọ Jésù Kristi àánú gbẹ́gbò lórí àdúgbà lórí àdúgbà gbogbo ẹ̀yin tí ẹ wo ọ̀rọ̀ yìí ojú yìí kò bẹ̀ sí rí rẹ̀ ojú yóò ní rí mi ẹ̀yin tẹ́ ń gbóhùn mi báyìí ló kó ṣe tí yóò ní gbọ́ mi nípa tiyín àní sọ mi ọkàn yá balẹ̀ ẹ̀yin tẹ́ wà nípa ní ìpẹ́lú mi orí yóò ní burú lórúkọ Jésù ẹ̀ ní di signboard lójú ebi oríire tí ìdébẹ̀ ó yẹ ẹ lọ ní oríire kẹrẹ ànúgbà àtẹ̀mí àtẹ̀yẹ àdísọ́ Jésù nù lórí gbogbo àná wa tó ń kí ẹ̀san lórí òní wa kó lè bọ̀ láwa jẹ́ àánú fọ́ọ̀ ìyọ́nú fọ́ọ̀ èyí tó tẹsẹ̀ bọ̀ yìí á dẹ̀rí àṣẹ́gun Jésù Olúwa wa pàdé mi lọ́la láago mọ́kànlá àbọ̀ alẹ́ ọ̀rọ̀ yà dayọ̀ máa bèrè fáànù àti ìyọ́nú á sì wọlé tọ̀ wá Jésù Olúwa wa.